ọmọ October ọwọ́ yín dà ẹ̀jẹ̀ arọwọ́ yín o. ọmọ October ń lẹ́pẹ̀lẹ́ fídà lálẹ́ gàràgà. borí ẹni bá ká dùn ó yẹ ká yọ̀ forí ẹni ọdún bá kò bá lókè pẹ̀lú ṣoríire. Honorable Akin Akingbesote, Akin ọmọ Akin, akíkanjú ọkùnrin takuntakun nínú rẹ̀. Orí kádùn yín kò lónìí gbogbo ọjọ́ 21 oṣù kẹwàá láyájọ́ ọjọ́ ìbí yín. Ẹ kú ọdún ẹ kú ìyèdún pẹ́pẹ́pẹ́ lówó ṣàrọ̀ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà kórí jẹ́ ẹtẹlẹ̀ yìí pẹ́. Honorable Akinyele Akingbesote, afúnijẹ́ fúnita, a man of great integrity, kindness, wisdom and compassion, a true leader indeed. ọmọ ọlọ́lá ni wọ́n tẹ́ bá ti rí wọn pọ́n wọn lé o ọmọ ológo lóde. We celebrate the life God has given you. Ọláalé yóò ní rẹ̀yìn láṣẹ Ìdùmarè. Ẹ ò ní rí kú aya, ẹ ò ní rí kú ọmọ, àìsàn ò ní fọ̀dẹ̀dẹ̀rẹ̀ ṣebùgbé. Ojúlówó ọmọ Ìdànrè, Honorable Akingbesote, Ìdànrè màdú ọba, ọmọ afilà sójú sẹ̀yẹ, ẹ̀yin la mú gbàbúwò, ọmọ aládàn funfun lórí òkè, ọmọ àfàdán ṣẹbọ, àfàdán fòlàlà, ọmọ oníbo owó àgbọn ògbẹ. Àti gòkè Ìdànrè bí ẹkún ni, àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ olókè tí wọ́n gùn lọ́jọ́ ọdún, ọmọ olókè tó kanlẹ̀ bí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ. Ẹ̀lẹ́ ọmọ olókè 16, mẹ́rin àdúróbọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin yòókù ló tẹ́ fi ṣe nílé bàbá tó bí yín lọ́mọ. Honorable Akin ọmọ Akin, aláṣẹ New City University, First Prime Agency àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkùnrin takuntakun olóríire, ó nínú re, ó níwà tútù bí àdàbà, ó gbó láíláí ló gbó ẹ̀dán. Àgbólà ní tàgbọ̀nrín, ẹ ti wá ṣọdún ìláyé kórí jẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, ìdùnnú, ìgbéga àtẹ̀mí gígùn láṣẹ Ìdùmarè. Ẹ ò ní rí kú aya, ẹ ò ní rí kú ọmọ, àìsàn onífọ̀dẹ̀dẹ̀rẹ̀ ṣe bùgbé, ó gbó láíláí ló gbó ẹ̀dán. Àgbólà ní tàgbọ̀nrín, ẹyẹ olóko ṣẹ́ bá pẹ́ nígbó àdàbí ìwé kórí jẹ́ dàgbà bí ará òrọ̀, kẹfọ́ pawó kẹfẹ́rìgì jóbi tuẹ̀tuẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ ò ní tanná wo sàárè ọmọ bọ́tà bá torí yín jáwé kò ní jẹ́. Honorable Akingbesote, má bá torí yín wá gbò orí yóò ní gbàbọ̀dẹ̀. Ọlá yín á túbọ̀ máa tẹ̀síwájú láṣẹ Ìdùmarè. Happy birthday to you, sir. Honorable Akin Akingbesote, long life and prosperity.